tíjọba orílẹ̀-èdè Nàìjíríà ní pé kán gbé Ọ̀gbẹ́ni Ìgbòho wá. Àtẹ̀gbọ́ pé wọ́n ti gbé ọkọ̀ òfurufú lẹ̀ bí kán jù sínú rẹ̀ kó máa gbé wá sí Àbújá. Àwọn ìjọba Benin ń fi yé àwọn orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fi yé àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé òfin bẹ́ẹ̀ bí o, ilé ẹjọ́ là ń lọ láì lọlé ẹjọ́ wa a lè gbé Ìgbòho fún yín. Nítorí ìdí èyí ni ẹjọ́ ìfi ń lọ nílé ẹjọ́ lọ́hùn. Bóde ti yẹ kó rí lábẹ́ òfin nìyẹn. Adájọ́ á wo ìbéèrè Nàìjíríà fínífíní, ìdí tẹ́ fẹ́ fi gbé wá sílùú, ìyẹn tẹ́ fẹ́ fi kagbé kúrò ní Kútọ̀nù kagbé wá sí Àbújá. Ilé ẹjọ́ ń wò fínífíní. Nǹkan tó fi Benin sọ nìyẹn, nǹkan tó fi Nàìjíríà náà wí nìyẹn o. Ó la fi bẹnu àtẹ́ lu bíjọba àpapọ̀ bó ti gbé Ọ̀gbẹ́ni Nnamdi Kanu kúrò ní Nairobi tó ń gbé wá sílùú wa pẹ̀lú pa. Òfin orílẹ̀-èdè Kenya ò gbà yẹn. Nítorí ìdí èyí ìjọba Kenyatta kò tí ì lè sọ pàtó gbọ́dọ̀ wọn ló ti gbé. Nítorí nǹkan ìtìjú pátápátá ni lábẹ́ òfin ìjọba àpapọ̀ tó ń gbé Kanu wọlé pẹ̀lú pa, tó fẹ́ gbé Sunday Igboho wọ̀lú wa pẹ̀lú pa. ń gbọ́dọ̀ ọ̀rọ̀ Abba Kyari wọ́n ní ó máa lọ ilé ẹjọ́ o. Nǹkan tá a dẹ̀ wí fún ìjọba ńgbà tí Kanu ni pé ẹ bá gbé lọ ilé ẹjọ́ lọ́hùn. Nítorí ẹ̀sùn tí ìjọba àpapọ̀ fẹ́ fi kàn lẹ́sẹ̀ kò pọ̀. ń gbọ́dọ̀ ọ̀rọ̀ Ìgbòho rárá o, ẹ lè gbé wọ̀lú pẹ̀lú pa o, ẹ jẹ́ kó lọ ilé ẹjọ́ lọ́hùn. tí ilé ẹjọ́ bá ní kẹ́ gbé wá sí Nàìjíríà kò sí nǹkan tá a lè ṣe ń pa yẹn. tó bá dẹ̀ ní ẹ lè gbé lọ kò sí nǹkan tí ìjọba lè ṣe ń pa yẹn. ṣùgbọ́n ìlú tó bá bọ̀wọ̀ fófin, ìlú tó bá bọ̀wọ̀ fọmọ ìlú rẹ̀, ó ní bá ti gbọ́dọ̀ ṣe gbogbo kìíní. ń gbòdì ọ̀rọ̀ Abba Kyari táwọn Amẹ́ríkà náà fẹ́ ń lu wọn ẹ dúró lábẹ́ òfin ẹ gbọ́dọ̀ mú lọ ilé ẹjọ́ o. Orí yẹn la wà lónìí. Ṣùgbọ́n ìjọba ò gbọ́dọ̀ ṣojú, ojúṣàájú ti pọ̀ jù, kò dáa. Àwọn adájọ́lẹ̀ à ń kẹ́kọ̀ọ́ ń lọ. A dẹ̀ sọ fún àwọn ọ̀rẹ́ wa ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ lọ́wọ́. Nítorí ọmọdé ń gbọ́, àgbà ń gbọ́n, làfidálẹ̀ ẹ̀fẹ̀ kò ṣe fẹ́ nìkan. Ó dàbí nǹkan tá a fi dá Kútọ̀nù náà ń bí. Nítorí náà la fi sọ fún àwọn yẹn wa ṣé ẹ rí bá ti ń ṣẹjọ́. Tó bá gbéyàn sí àmọ́ a gbọ́dọ̀ máa ṣẹjọ́ rẹ̀ lójoojúmọ́ kó bá lè mọ ẹ̀tọ́ rẹ̀ lábẹ́ òfin. Nítorí òfin ò fẹ́ ká fi àjẹnì kọ̀ọ̀kan láì nídìí. Ẹ má mú, ẹ má fi sí àmọ́. Nǹkan tí ilé ẹjọ́ sọ nìyẹn. Ìyẹn dẹ̀ ti dòfin lónìí. Tí ìjọba fẹ́ yí yẹn padà, á padà lé ẹjọ́ yẹn ẹ wá o. Nǹkan tá a fẹ́ fi mú rẹ o. Ẹ fún wa láyé o, ẹ fún wa láṣẹ o. Àbí kán lọ sí kóòtù àpíìrì pé ẹjọ́ tó ń dá mẹ́ kò tẹ́ wa lọ́rùn o. Nítorí náà ẹ bá yí padà. Ṣùgbọ́n lónìí adájọ́ ti sọ̀rọ̀, ó dẹ̀ ti dòfin. Ìta ń gbéyàn lọ
lẹ́yìn oṣù kan tí ò sí pé a gbé lọ ilé ẹjọ́ tó jẹ́ àwọn ló ń lọ ilé ẹjọ́ ẹjọ́ ẹ fi wá lẹ òfin orílẹ̀-èdè Nàìjíríà ò gbà yẹn pé tó bá mú yàn nínú ìlú bí Èkó àbá Àbújá kò gbọ́dọ̀ kọjá wákàtí mẹ́rìnlélógún tá gbọ́dọ̀ gbọ́ lọ ilé ẹjọ́ tó bá jẹ́ àwọn ìgbèríko tí ò sí ilé ẹjọ́ kò gbọ́dọ̀ kọjá wákàtí 48 hours ṣùgbọ́n bí wọ́n á gbéyàn sí àmọ́ kọ́kọ́rọ́ ibi tó ń gbé sí wọ́n á jù sí kó wọ́n mọ̀ lọ́lọ́ tí wọ́n yí wọ́n dá nítorí à ń ṣerú ìjọba ò gbọ́dọ̀ ṣàwọn ọmọ orílẹ̀-èdè wa bíi ẹrú àwọn tó kó ń bàdàn lé Ìgbòho wọn ò tí ì gbé wọn lọ ilé ẹjọ́ nítorí ìdí èyí a gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ní nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Benin ọjọ́ kejì tó mú Sunday Igboho àti ìyàwó rẹ̀ lọ́gbọ́n wọn lọ ilé ẹjọ́ ìjọba dẹ̀ wò ilé ẹjọ́ wò pé ìka tó bá tọ́ sí mú la fi romú pé ìyàwó rẹ̀ kò dẹ́ṣẹ̀ ń lù wá nítorí náà kó máa lọ tiẹ̀ nítorí ìka tó bá ṣẹ̀ lọ́ bá ń gbé ìwọ Sunday lọ dúró lọ́dọ̀ àwọn ọlọ́pàá náà ká máa gbẹ́jọ́ rẹ lọ nígbà òde ẹ̀yà àwọn lọ́ọ̀yà Ìgbòho wá sílé ẹjọ́ pa olúwa mi lọ́dọ̀ àwọn ọlọ́pàá tẹ gbé àwọn apamọ́ sí wọ́n dé lọ́wọ́ àtẹsẹ̀ láì tí ìdájọ́ rẹ̀ láì tí ìsọ pé ó jẹ̀bi adájọ́ ní ọ̀rẹ́ kó ń gbé lọ sọ́gbà ẹ̀wọ̀n táyé á wà fún láti ìgbà yẹn wọn ò dé lọ́wọ́ wọn ò dé lẹ́sẹ̀ mọ́ so bó ti yẹ káwọn náà máa ṣe ń lò wá nìyẹn ká máa kẹ́kọ̀ọ́ ní nǹkan tó ń ṣẹlẹ̀ ń lò kékeré.